Ar-Rahman, Ar-Rahim, Al-Malik, Al-Quddus, Al-Salam, Al-Mu'min. Allah, when you are going to, Allah, you are loving to, Malika, to all you for me. This is an Al-Lu'ti-Yuwa. Malika to olu fukuro mi ninu musale lo tinu wa ese le kon forma amina ese ita eku funse ninu ola abele eri le edina la awon 980 o le ba mo ri yen awon da 980 o le ba ma e won kere nba yen e awon eti kere nba yen o le ba ma pe fun olorun Asiye fun ara mi Muhammad. Akino ko awon executive patapata. Lado ri chairman, di chairman. Di chairman. Di chairman. Idebu, aki idebu. O godo ran de leni. Ah, la akbar. Ah, ah. O ki idebu. Olorun o, oba to je o ti ara to ri ni bayi. Olorun ma jo baje o. Olorun ko lo bakan na. Lado ri mo fi ko be executive. Lado ri human leader. Yawo gida mo fi yin ki gbogbo awon bi ni patapata Olorun wo Olorun o tin dun bayi o tin dun bayi ko ni kan wa yin lori Olorun ko eh ko wa ye yi eh o ko ma se so love me so en ti o ra kan fe ra hijab tori ko ba gbe wa ko na bi fi sori ile iye wa dada ba kan na mo wa tun ba ma gara patapata la ko ni patapata de se mo ki eyin na patapata de se mo ki eh eh baba dada a sheik lukman lati New York Olorun ba se dada fun Olorun gbo Olorun ila hamami inshallah ani bi adu wa mo so kare si bile ni won sa farabale o le call out ni bi se mo lo bi se le to ba gbo we ni o ni o ma jeun to ba gbo we ni o mo ma la to ba miss eni ah o mu e gan awa no ni pe bi gbo e to se nlo fọlọrun eni keje o so fọpọ lo pe Olorun boye se yi emi o fe iwo le kaaro le kaaro de Okay, mi fe je kini, mi fe je ka le ole. E je ka na wo oye si awon president wa ta ni. Bo se ni gba keji, be lo se kini lo logogun. Amo Olorun ba yi oba ti o logogun ni. Olorun ba yi na la wa dupe fun. Bakan na ato ike. Ati ke fado bi wa Muhammad sallallahu alaihi wasallam. E ti ya fi beni abe ashiya re ni gbogbo awon anabi to kun tele. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀ àtọ̀dọ̀ látara ìmọ́lẹ̀ ànọ́bì láti dá gbogbo àwọn ànọ́bì tó kù bákan náà gbogbo wọn tún padà sọ́dọ̀ ànọ́bì tó bá di yá mọ̀lì kìí yá mọ̀ nígbà tí gbogbo ẹ̀dá bá ń dààmú káàkiri gbogbo wọn sàtọ̀tọ̀ sáà nọ́bì àmọ̀ àmọ̀ ni ìké ọlọ́run ọ̀lọ́ ọlọ́run orí ajẹjẹ tó ọlọ́run kó máa lọ́bà nọ́bì àmọ̀ àmọ̀ náà kó máa bá nọ́bì nìkan kó máa lọ́bà àwọn aráalé ẹ̀ àtàwọn sàábì rẹ̀ àti gbogbo àwọn àlèmúmọ̀ tó ń ṣe iṣẹ́ dáadáa tó ń tẹ̀lé ojú ọ̀nà lọ́gbà mahamma amabad bàdá tó kàlá mi bi tẹ̀rí ibi lẹ́sìn iná mọ̀rọ̀ ibò ńláhùn ṣùgbọ́n anáwó wa tààlà bìnà sí i wàjà aláwọn fímọ̀kọ́mọ́ tí mo bá já òun wà rọ̀sáàtò àǹbìyáyé àtàkọ́ lọ́láhùn ṣùgbọ́n anáwó wa tààlà iná máa yẹ́kìṣọ́ lọ́hùn mi ní ìbàdí ìhàlẹ̀ ọ̀làmà tẹgbẹr ọgbọn akọwàr síwájú kí n tó máa tẹsíwájú ọkọ máa kí àwọn ẹni tí ọlọrun bá kí àwọn tọlọrun bá yí fún máa kí àwọn ẹni tí ọlọrun bá kí àwọn tọlọrun ní máa kí àwọn tó jáde wípé ní àwọn náà ni àwílé àwọn ànọ́bí wa mahama àwọn tọlọrun ti jọ ayé lọ́sọdún ọjọ́ sí pé ní àbùdọ̀ fojú di wọn wọn ò ṣe fojú di ewúrẹ́ ilé wọn ò ṣe fojú di àwọlé wọn ò ṣe fojú di àgùntàn ilé wọn ò ṣe fojú di lẹkùn lé wọn kan àfáà ni. àwọn aya wọn gan ṣe fojú di. káwọn àárẹ àwọn ọmọ. káwọn ẹtí wà sọ pé àwọn ọmọ. allahu akbar. àwọn náà látara pé kí ni ọlọ́run bá ló ṣe kí ni ọlọ́run bá ló pọ̀ wọlé. kọ̀nà ẹ̀ nípasẹ̀ lọ́wọ́ cashless bí ọ̀rẹ́ sì ń bẹ́ ń bí báyìí. tọ̀ kí ọlọ́run kó gbà fún kó gbà fún wa. màá bẹ̀rẹ̀ kíkì mi wàdìsáríkà abdá òtẹ̀rẹ̀ ibi mi rọ الذي أذكر اسمه بكل ترجيل وتكريم وبكل شعير لا يأدى منك
Bimole Islamu min malakin. La yadamanka imole Islamu min malakin. Akomutabu latawu min badi tawedi. Akomutabu latawu min badi tawedi. Mube kikimi latodo afami ololufe mi imamu ninu gbogbo awon imamu to nbe ninu istin ibata e gbọlọ to mi ngba te an ku so pe missioner awon se wa lukmanu adeyemi adamullah wa yatau olohun ko ba n lore ni baba na baba ni ko si to nje missioner imamu ni nitori pe olohun lo yan won sibe bọlọn se wa yan won sibe awon na tun lo ti won olohun je on lo pe nitori pe ko mi sa won le ni akoko ko sa won le ni ekeji ama awon na nbe nbe bo ba pe boya won pada wa gbe felomi na ni ama olohun be lohun bi lohun be nbe lowo lowo bayi ko sa won na olohun ba ni lohun se se kini lohun se foju di duwo to ba foju di won wallahi foju do olohun foju da nabi muhammad sallallahu alaihi wasallam baba ba so kan ka gbagbo o ma se mi laanu du fun won awon executive wa de pe most of the time on be go fa baba le la wa la wa hulai e ga ni adam allah wa ya tababa fa fa ba fi ara wali ni nasfat east in texas la ni fa kokogo awon to tun so mi pe nitori asiko asiko ma to wa fi awon afa to ja si pe ni bi o ba nsa won na ni ko ni nseni to nje imamu Allahu akbar wallahi awon afobaje afi imamu je wallahi bi o ba si won ko si to nje imamu o je ka gborin fa won na awon baba ma bere lati odo awon baba wa ale aji mois o tutu loro ka won ba di ko fa won le ara o kanu ala ukomi kọlọ ma ṣaje ari baba na pe amen ya allah labe be ma tun fi awon afa wa ale aj nurele alimi abusobu ka na ba fara wole allahu akbar to labe be ma fi awon afa wa ajana si tu ti ajana awon afa wa fc ti ni ale aj ustaz kamaluddin annakili ebi náà fara mi ọlẹ lábẹbẹ àtúnfẹ àwọn afáwa yakubu ọládéjàbíọlá dìmẹjì ọládìmẹjì káwọn náà dìde kọ fara ọlẹ lábẹbẹ máa tún fi àwọn afáwa tó jásí pé ní àwọn náà tún wọ wá láàrin bàbá náà ṣe wọ wá láàrin gbogbo ẹdẹ ńlọ mẹlọmẹlọ àìmọye afá mi ni ó wà tí ó dẹ̀ da gbogbo ẹ̀ wú. Àwọn ọmọdé làfà náà àmọ́ ikọ̀ àgbà ń bẹ lọ́dọ̀ àfà náà káfàdúwé ni máa bínú ikọ̀ àgbà ń bẹ lọ́dọ̀ àfà náà lóòótọ́ àìmọye èèyàn ni bàbá máa bí àmọ́ máa níyàn kan bàbá máa nífẹ̀ẹ́ gbogbo wọn but ó máa níyàn kan tí bàbá máa nífẹ̀ẹ́ jù àmọ́ bàbá ò ní fi hàn. Ọ̀kan lára àwọn elders wọ́n gbé sí mi létí wọ́n ní òpó mú lérò wa nù. Wọ́n ní òpó mú lérò kọlọ́n kó bá a síbẹ̀ àwọn náà ní afáwa ustaz sulaiman alimi káwọn náà nínú kọ́ba àbáwọlé. Tọ́ oyè ti di méjì òpó mú lérò. Wọ́n la ansa àgùrọ̀ ibà chairman of Nasfat Eastern Texas and his vice and our vice chairman. Mi ò nígbàgbé láti tún fi àwọn ẹni tó jásí pé ní bí ò bá tún sáwọn náà kò tún ní sí tó yẹ náà spati kó tẹ̀ jásí pé ní púrọ́fù ni a fi bẹ́ẹ̀ mọ́ wọn sí máa fi tọwọ́tọwọ́ àwọn ní ṣíàmà wa tì ní àwọn aláàjì wa bí ṣúgà kí ọba àdìdí kan fara hàn lé. Tọ́ lábẹ́ bẹ́ẹ̀ àwọn vice chairman wa àwọn náà ni aláàjì sàáyì káwọn náà àdìdí kan fara hàn lé. Tọ́ mi ò wá nígbàgbé láti fi àwọn tí ọlọ́run bá fi hàn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ nínú àwọn elóto wa. Tọ́ látòrí secretary
ati gbogbo awon esko to ku gbogbo yin e ba di de ke ba fa won le bismillah Bismillah. La bébé, moi qui a un papa à toi, béni, calé. Tu as un machin qui arrive au père. A on y laisse à voir Tini. A un papa Timbo, la Tilou, bitouan Timbo. Nous battons toi, j'ai un mission à tout le monde. Quand j'ai l'air. A mon papa, tout le monde, moi j'ai un bébé. A moi, j'ai un cœur, et tu as moi, je suis un peu plus tard, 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 mo ni on keke kan ti mo nfa won baba kolon ko ba kan ba gba be amen amo last ko ta wa yi mo fe kan baba wa mi o to se kini mi o to da ko won but mo fi ola lobi mahamma sallallahu alaihi wasallam baba no ni ke o ba fi ara le amen ejan allah akbar kebira allah akbar la bebe mo to fi gbe awon baba wa no ti won be ni apa otu won awon alaji wa lukman abodunrin abodunrin kolo ma sa je kara won baba na pe amin allah bismillahir rahmanir rahim ka won baba fa won le allah akbar la bebe mo agba ta won baba yi mo bi ki gbogbo eyin iya wa na ti e nbe ni kale eyin te tele awon women leader wa on pe ki nbe obo yin na ki nbe yin dide ki o baba ta ka na dide ka fa won le bismillah awile to na do bi ni Alajamuti ya Modina on salamo siwa o mo ka ti won na mo bi nteyin baba wa te nbe ni kale mo bere latodo awon baba wa council of elder awon alaji wa ta de se ko ba di ko pa won le olorun ma ja ja ri baba na pe wallahi baba di na ni baba na eni olorun ni baba na be da mo wallahi eni olorun ni baba na to la wa mi kon ti o fi n da won ni olorun ba mo ko je ti tes bi ton mu dani o oko mu dani pe kan o ma le gbagbo n tata won sa ni wallahi baba na nse nkan to ye pe ni awa ta te ja fa gan a ti raye se olorun to fun won se ko yan da fa fa na mo gba ti won na mo bi ki awon baba wa ala aji bushi fa na di ko fa won le la bebe na mo fi to to yi na mo bi ki awon awon alaji wa ajose kan na di ko fara won le la bebe na mo bi ki awon alaji wa akorede kan na di ko fara won le ba kan na egunla ni keyin bala bale oni egunla apa la iye ta won yoruba niye awon eleyi apa la lo keyin mosalashi awon alaji wa so missiona Sona Siaman. Awon alaji wa Sona Siaman. Ala aji bi won di ko para won le. Awon alaji wa Sona Siaman na. Won mu gogo wa fa won fa bi bai. Won ni ti ya. Adu ko ti ya o ti ko. Ko si wala a po be. To se ala. Lai ni fa akoko bu. Ati introduce awon ti Olorun ni ki I introduce gbogbo apata na ni Olorun se kini gbogbo awon le yan nla mo abi akoko yi mo bi keyin baba wa lokunrin mo bi keyin ya wa lokunrin pe ni assalamu alaikum wa rahmatullahi wa ta'ala wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh to ada ko fun awon afa wa Kamaluddin Alhadabi afa gbogbo na ki lẹ́yìn ìgbà tí wọ́n ti bá wa kí gbogbo ilé wọ́n ti kí àwọn àfa wa
comment contrôler aye alors va qui est alors va quoi il est là il n'y a pas beaucoup là où il est encore à nos yeux de prière and I want to bow to you baba wa alhaji mo isidin otutu loro otutu loro olo jari awon baba ko si wala dan wala ya hula hu sharikum fil mali wala ya hula hu waliyun min anzuli wa tadiru tafina aswa non la jade wa allah wala alhamdulillah Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Amma tu ala umma salli ala
Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad wa ala Nabi ala Umar salli ala Sayyidina Muhammad ya shuriri wa ya Rabbi salli ala Sayyidina Mudashikru wa ala Umar salli ala Sayyidina Kumbe to wa loke, wa fori balè
fa mina mina gogo ti to wa nile won fori bale fa mina mina olowo imeka won fori bale fa mina mina olola imeka won fori bale fa mina mina amina ujaya Yeah.
Allah, Allah,
Isa, Aina Musa, Aina Yaya, Aina Nuru.
Adeki Ashiyan fun Anabiwa Muhammad. Mo fe koko ki awa ta wa lori joko. Amo kin to lo sibe mo gbayan da lowo eyin baba wa teyin ya wa. Afa to ko tirai. Eni to ba geun. Eyin agbalagba ma ko we gan eni ise nla orin geun. Olorun o. Afa Olorun ba mi ki. Olorun lo do Olorun wole ti ta mu wa ni mo je yin kan je to lo pelu Olorun. Olorun ko ba mi ki. Olorun ko ba mi ki. Wazidni rahmatan fi kulli hali bi abdil qadir al jali ilahi wa ahmadina tijani kazani yasir fazaka al qawlaki afwa ilahi kazaka shaykh adamina Kazaka malina l'adabi ilahi Wa yusufana oma yalizid l'idoyi Wa yusufabu haji amuna ilahi Wa soli yoni kuke ukazaka soli La amadina rifa iya ilahi Kazaka baba nkoka abodelo abi Bifadi jemi ehem fakini ilahi Waso ibisofu wati sheikhi ligamawi Bihimu nizube lako aoni ilahi Eta kutori olong, eba mikabi esi olong Any team where by your sea we pay or no more by the Ramadan and Bound Lay about me, Cabins, your honor. Only do you want to say, Quas, if you offend me to let me out to Padalene, you will let me fly to me. And what that money to your long, you need by all as a Kurala. Money the attention while I am in schedule. You did much any attention while they. Kódà kìí ṣe torí lẹ́kṣọ̀ ta fẹ́ ṣe àmọ́ nǹkan kan wà tó yẹ ká mójútó. Kí n tó lọ bí ọ̀rọ̀ mi, mo kí àwọn àfáà wa, àwọn ayé ọlọ́run, àwọn tí ọlọ́run bá fi ṣe fẹ́hùnláhì làárídì, tí wọ́n jẹ́ àròlé ànábì lórí ilẹ̀. Ẹ dákun torí ọlọ́run. Eba mi se amina. Eba mi se amina. Eba mi se amina. Amina la mbe afa isa loni. O. Oni ju be lo. Tori to ba ti yan ba sore fun lorin. Sinu e wa dun patapata. To ba sadua o le se pe. Awa ni iwo nu Olorun. Afa isa eyin nu Olorun. Mo wa gbe kiki mi o fi de ori awon chairman awon executive laye mo fi chairman ni wa alhaji Nuruddin Bisuga emi ma npe won loruko kan ti won mo action show Olorun ni tu ijo na mo yin lori Olorun ni tu ijo na mo yin lori Olorun ni tu jo Olorun mo yin lori. Mo fi yin ki gbogbo awon executive patapata. Mo wa ka lo gege ba fa mi se so lati federal loke nitori ti Buhari ba depo ambode lo ma gba lalejo. E o mo wa ki awon baba wa oloye. Oloye to po. Olorun ko ba wa ki ijo na swat Olorun ni je ko daru. Ọlá ya Nabi wa Muhammad. Mo kí gbogbo àwọn Council of Elders pátápátá láti orí bàbá wa Tádéṣe. Mo wá kí àwọn ìyá wa Abiyama. Mi ì tí fẹ́ lọ mi tẹ́ fẹ́ kí n lọ.
mi ti fe lo be tori ya gba wa lasiko eyin ya wa olohun o ni da ti yin olohun o ni da ti yin ru inti o ye awon obirin ni wi pe ere oko ni ye je ki yan to jere omo e ma binu o nitori obirin ti o ba jere oko ko le jere omo asiri tolorun ba fi pamọ sibe niyan tomo e o ba yare o ti sadua o ti se gbogbo e iwo wa wo aarin iwa atoko e bawo lo se eyin ya wa mu ki ni lowo ni o olohun ni da nkan yin ru olohun ni da nkan yin ru e o mu npada bo npada bo oro yin gbe mi nu awon mu npada bo ko ti ya amọ olohun ko ba wa ki yin latori women leader wa to fi gori awon grandma wa patapata ti o ba se iko sawa e o olohun da kun ko ba wa ki yin ise olohun e da komi ni gba wa lasiko amọ mo need attention wa pupo ibi ti mo ni mo nkoko lo niyan o fi afa isaki gbogbo awon afa mi ti won wa lori ijoko ti eyan ba ti wonu are eyan tan eyan kiri ra eyan mo baba olohun ko ba gbadura yin olohun ko ba gbadura yin eyin le joko e ni ka ma lo e gbo mi olohun ni pada leyin ola ya nabi ola alquran iṣẹ́ ọlọ́run ọba nǹkan tó tóbi ni nígbà tí mo fẹ́ kúrò nílé lánàá mo wá sáré dé airport níṣe wípé kí n má bàa miss flight mi torí mi ti sùn láti ìjẹta gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ ètò wa wípé a máa ṣe àìsùn láti alẹ́ friday di saturday mo tún wá ní program látago mẹ́sàn-án dago mọ́kànlá flight mi látago méjì yìí ti máa fi dé houston ìgbà tí gbogbo ètò yẹn máa wá lọ ta máa wá dé airport bí mo ṣe wá wọlé mo kàn rí pé ago méjì ti di ago mẹ́rin nígbà tá a tún máa fi wọnú plane náà wọ́n gbé wa lọ díẹ̀ o plane ti fẹ́ fò ó tún tàn padà wọ́n ti dá wa lẹ̀ wọ́n ní abọ́ta a tún wọnú flight wọn tún ní à ń lọ o ìgbà tó yá flight ò kẹsẹ àti ẹwà ń lọ mọ ó kàn wá dúró sójú kan a wá lo wákàtí mẹ́fà nínú plane láì mú bá wà ní runway níbẹ̀ ìgbà tí gbogbo wákàtí yìí lọ tán a tún wá dé dallas torútorú a tún wá bọ́lẹ̀ nínú plane fún wákàtí bí abi méjì àbọ̀ nígbàtà tún máa fi bọ́lẹ̀ náà tán ó kú flight tó fẹ́ connect wa dé houston ìwọ ọlọ́run ọlọ́run ń júwe ọ̀rọ̀ kan fún wa láti àná mo wò títí mi ò rẹ́sì bí mo ṣe gba máìkì lọ́lọ́run fún mi rẹ́sì nígbà tí mo tún wá dé dallas àwọn jàmá wa níbí bóyá bíi 5 hour journey kọ́ nìyẹn wọ́n wá kúrò lóru wọ́n wá gbé mi ní dallas ara wa tì mí ó rẹ̀ mí látàárọ̀ bọ̀ bí mo ṣe gbọ́ pé wọ́n ń bọ̀ àlàáfíà rẹ̀ torí pé ṣé mi lè rí bọ́ọ̀sì ni nígbà tí wọ́n tún wá táwa ń bọ̀ lójú ọ̀nà ṣé ẹ ń tẹ̀lé mi bọ́rọ̀ yẹn ṣe ń lọ nígbà táwa ń bọ̀ lójú ọ̀nà a ku 1 hour 30 minutes síbí báyìí ìgalaba bẹ jánà ó bá fọ́ra díẹ̀ tọmọ́tò mo kí àáfàá wa tó wa mọ́tò torí èmi àtàwa tá a wà nu mọ́tò a ti ń tò bí wọ́n ti ṣe wàhálà a kàn gbọ́ gbà omi la gbọ́ láti ojú oorun ọ̀la ọlọ́run fi nǹkan kan ṣe wá àmọ́ mọ́tò bàjẹ́ kò lè kúrò lójú kan níbi tó wà wọ́n bá wa tó rẹ̀ débi ẹ dákun ìyá wa àti bàbá wa ṣé ń tẹ̀lé mi ẹ dákun ní nígbà yín lásìkò. Àwọn àṣọ pé fún ọlọ́run ọba.
Kí ṣe gbéraga o,
abeni ba ki hu ti wo sataya so ni run o ni a ohun yin lohun ni ohun fi gbagbe anabi ni sisi asalatu fa anabi muhammad baba se mo lati ko die si ni ti ti se te ran mi o se wa ri ni mo su ta wa yi anabi wa musa alayhi salatu wassalam oba olorun oba soro lojo kan o ni bo se se mi to ja wupe mo n gboro owo olorun oba direct bayi ije enikan wa to tun lo la to mi olorun wa fun anabi wa musa lesi alayhi salatu wassalam olorun oba ni to ba di akhiru zamani to ba di igbeyin ayo maa mu awon ijo kan jade nitori oro ti won ro pe won gbo yen 17,000 ijab gaga lo wa laarin mi ati e bo se ro ko n gboro yen to fi yan fadan pe ta lu tuto e ni waju wo olohun 17,000 gaga bi ka so npe ile 17,000 lo wa laarin mi ati e amo to ba di beyin aye o awon ojo alhumma nabi muhammad maa fun won ni osu kan to je osu kan soso ninu gbogbo odun ta ma je saru ramadan to ba ti di igba ti won fe sinu ni role gbogbo ti won ba n ba emi olorun oba so a ma wo eti emi olorun direct se ri pe ase mu osu ta wa o tun lo la ju ola tolorun fa nabi mu sa lo se wa ri pe awa ta ko ra wa jo sibita n se ta n se a se re o ẹ má jẹ́ kí yẹn ṣì wá lọ́nà o ọ̀rọ̀ tí mo ń sọ ọ̀rọ̀ tó lẹ́rìí ni ó wà ní dúrẹ́tù nẹ̀ẹ́sì yìí ẹni tí ó bá tó anábì ní gbogbo tó bá lọ bá gbé gàdí àmà tá bá tún ẹrù èèyàn tó lóore jù láyé tá tún ẹrù ẹwọ tá bá sàlátù mẹ wá dá padà fún mi. Mamadu lẹni tá lọ múra lálá. Lábi ẹ ti orúkọ òun sún dáadáa, ọlọ́run ọba ní lẹ́yìn ìgbà tí mo da yín tán, tí mo ṣẹ̀dá yín sílẹ̀ ayé, lábi ẹ ti orúkọ òun sún dáadáa, ni òfin ilẹ̀ lásán, wà pàdé ẹ dára kálífà sẹ́bìlà, ọlọ́run ọba sọ wípé mo tún wá fi yín lójú ọ̀nà tó tọ́ ojú ọ̀nà ẹ̀sìn ìsìláàmù tá à ń ṣe wà wà lọ́ka fi sọ àlẹ́ yín mi ò wá fi yín lójú ọ̀nà tó tọ́ nìkan mo tún fi ìṣọ́ mo fi ń ṣọ́ yín wà á ta alámọ̀ṣọ́kìnà ọlọ́run ní àwọn tó ní tèmi ọlọ́run ọba bá wo àwọn tó jẹ́ pé tẹ bá ń sọ̀rọ̀ èmi ọlọ́run ọba létí wọn èmi ọlọ́run ọba lọba tó tún ṣọ́ wọn ẹyin ìyá wa àtẹyin bàbá wa kò sí àsìkò rárá. Mo fẹ́ kẹ́ ẹ máa di ọ̀rọ̀ mi bí mo ṣe ń kọ́ lónìí lọ tí mo ṣe ń lọ yẹn ẹ dákun nítorí ọlọ́run. Wàhátá alámùsùnkìnà àtàwọn tó ní tọ́lọ́wọ́n ọba báwo fàkọ́ alájà làwọn àlà ọlọ́run ọba sọ nínú alukurahani bàdà ìsẹsẹsọ basimara wàlẹ̀ sí iná tọ́kasùn mí ń dùn níyà òníyà aláwọ̀ àfisọ̀nà àlẹ́yẹ ọlọ́run ní àwọn tí wọ́n mú nǹkan mi máa wọ lọ àwọn tí wọ́n ń ṣe tàwọn ọlọ́run ọba ìní ọlọ́run ọba náà ni mò ń ṣọ́ wọn. Wàyí náà ní ìsọ́mù láàyè lọ́kàlá ike kúlé ìmùṣọ́rọ́ wá sẹ́dáàmù. Mo wá fẹ́ wọnú ọ̀rọ̀ tọ́pìkì tẹ fún mi tẹ́lí ká wá tíìtì lónìí òun ni social and security threat ṣé bẹ́ẹ̀ ni in our society. Solution mẹ́ta péré náà ni mo mú wá fún wa mi ò ní gbà wá lásìkò rárá. Ọlọ́run ní wà iná nìzọ́ ọmọ lọ ìlọ́kọ̀lá ike kó lè bó ṣe ráhùn wọn sàdámọ́. Ó ní ètò tẹ́mi ọlọ́run ọba tí mo ṣe lé gbogbo yín lórí ìdùnnú àti ọlá kúkú ni. Wà láàkí iná náà sì wù lẹ́sìn ìrànlá ẹ̀sìnlẹ̀ mú nẹ́lẹ̀ àmúrelá. Àmọ́ ìyẹn èèyàn. Àwa èèyàn àwa láàtẹ ló fi ọ lọ àwa láàtẹ lé ń tọ́lọ́run ọba fẹ́
la amurullahi wa la walidayati a tele ona mo tolorun ba la fun wa fa bizalika nitori idi eleyi ba ta tele tolorun fa qaliya ta umul fitna min aisu ya tasibu amina isula ya tasibu li fitna ise ngole wa ba wa ni gogo ona taru atona taru ni ba ta tele ofi olorun qala alquran alquran so pe zara fasad fil ard fil bahri wal bahri bima kasabat aydi an nas oni alquran so wi pe aida o ti foju han lori re ta ba dori omi nti o da sha mani ama wa la nfo wa ara wa fa nti o da fa amma al mafhum bil amni awujo to ba dangajia awujo to ba da bawo lo se ye ko ri pelu security ati idukoko mo ta n pe ni threat ala amuni wa shuuru le nsare be tumanina tu wa ishaatu sikko ta bu jo wa to ba ni nfokan bale o ye ki a le ma fura mo laarin ara wa koda ko to di pa gba security wi pe nkan bayi fe sele o ye ka le ma fura mo laarin ara wa o to di wipa agba security kilofa wa mahabati baina an-nas wa bi'ati ba'd wa bi'ati bi adam al-khiyanati fi ba'dihim li ba'di ani ti o ba se wipe a ni fi ara wa ni ti o ba se wipe a ma dale ara wa ni ti o ba se wipe a ma jera wa lese leyin ni o ye ka le ma fura mo aguru ko to wole wa ba wa àmọ́ gbà ta nífẹ̀ẹ́ wa kì í ṣàwa mùsùlùmí nìkan àtàwọn kírísítẹ́nì tífẹ̀ ò bá ti wà tí ò sí racist a máa wọ́ta ọ̀tún fúnra wa àmọ́ gbà táwọn eléyìí tí wọ́n bìkítà nípa wa àwa náà bìkítà nípa wọn aburú wa ń wọlé wá bá wa ní gbogbo àyè tá à lérò gbà tí ò sí unity wàlùkọ̀dọ́ ala alfasaadi kò sí ìdájọ́ fún ìwà tí ó da torí tí ẹnìkan bá ṣe nǹkan kan tó bá nà tó bá lẹ̀ lóko tọmọ èèyàn lábá ṣe é wọ́n á fọwọ́ gbòó mọ́lẹ̀ ni àbùrú tó ga lélẹ̀ tá a bá tí ì rí yẹn yọ kúrò nínú àwùjọ wa a ti lè rí solution àwùjọ tó bá da anabi wa muhammad ó ní man àsùbá mi kó máa mi àmìnà fi sẹ́bí máa tọ́ bí fi àṣẹ́dì ìdáhùkù tù yá omi anábìlẹ́ni tó bá jí nínú yín tó bá jíde lọ́jọ́ kan tó wá jí dáadáa ìdáhùkù tù yá omi ẹ̀yìn má ti tẹ́yà kàn jí kí èèyàn wá ní oúnjẹ tí èèyàn máa jẹ for that day tí ò sí àárẹ̀ tí ò sí nǹkan kan ṣe mọ̀ wípé inú èèyàn gan máa dùn wípé alhamdulilayi mo jí ire léèrè anábì ní bọ́lá ò ṣe fẹ́ fún wa nìyẹn àmọ́ o kí n gbé ọ̀rọ̀ mi pẹ́pẹ́ pé nítorí àsìkò ní tí mo padà ní igun gan àmọ́ ẹ jẹ́ mu lẹ́bùlẹ́bù ó lè yé wa tẹ̀tì bí kùnú mà bá dí àlọ́ ádínú bẹ́yìn náà là fúra dín mọ́ ti tà má tẹ̀tì bí kùnú náà sílẹ̀ àwa mẹ́rẹ̀ dín ẹ̀rẹ̀ sílámì àmọ́ ibi tí wàhálà wà tá a ti lè rí solution ó ní wípé a tẹ̀lé òfin ọlọ́run a tẹ̀lé àṣẹ ọlọ́run a tẹ̀lé nǹkan tí islam pa wá láṣẹ wípé ká ṣe wà bọ̀ wọ́n dán àmìnà wá yìí ìtí islam kọ̀ a tẹ̀lé kí ló fà á ibi tí kiní ti ń bẹ̀rẹ̀ òun níbi títọ́ ọmọ òun níbi táárèzì ọmọ mo wá nígbà tí mo wá gba tọ́pìkì yìí bàbá mo wá katira mẹ́fà gbogbo tí gbogbo wọn ń sọ ni pé ọmọ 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 mo wá rí tíra kan tó wá sọ wípé mo ti gbàgbé bó ṣe lo kéwù yẹn ìtumọ̀ ẹ̀ ni wípé ihun tí èèyàn ò bá ní a lè fún ẹlòmíì ẹ̀yà ò tẹ̀lé mi o nǹkan tá a bá ní a lè fẹ́ lòmíì tí àwọn pẹ́rẹ́ǹtì tó fẹ́ tọ́ ọmọ tí àwọn náà ò bá lẹ́kọ̀ọ́ mọ̀ ẹ̀ lè rọmọ kọ́ ẹ bá mi kábíyèsí ọyọ́ wọ́n á lè rí ọmọ kọ́ àwọ̀lẹ̀ àkọ́kọ́ nú ẹ̀
awuladu sina o lo mo ta fi sina bi boya club na ti loyun baba boya yin won to na ti loyun e afon ni angel anabi fi ye wa wu pe omo ti won ba loyun e nigba ti a wo osu pa bayi ko si ti o ni le se nu aye o ko le ni ti ju o ko si bi o se le ba ye je o nitori won ibi ti wa ala yi ti koko wa family home وجود أولاد الزنا لأن كثيرا فساق أولاد من زنا تأتي تأخيرهم من سبب الولادات وعلى طول جاوا أو ولا تبي تيوان تبي أومن نتوني بي أبيوان لون الدودا القرآن ده سوبيو ولا تقربوا الزنا هدينا سيسنا إنه كان فاحشة aburu to la ni to bi ni wasa hasbila o si ona to da elekeji nbe edakun eya wa kini mo pa koko auladu zina e tele mi o omo ti won fi sina se kini ti won fi sina bi ta bere ti ni po ti e lati se elekeji nbe adamu tarbiyatu auladi lati ma fun awon omo wa ni training lati ma ko awon omo wa agaga inu ilu ta wa yi araye to momo araye to momo ise ta ba ti wa araye to omo ina awala nafsu ladala lati mo wi pe ta ba jade ta ba ma pada wole ba se finu ile yen si ko la ma ba ẹyin baba wa o tẹle mi bá a ṣe fi mu lẹyìn ẹsìn fọlá máa ṣe kí ni a ti ṣe kí ni a ti gbá gbogbo ẹrú nọ́sùlà àmọ́ láti bí sùúrù yẹn ní tó máa ń pààyà láṣẹ lọ síbi nǹkan ọgbọ́n tẹ́ ẹ bá wa tọ́rú ọmọ bẹ́ẹ̀ tó fi dàgbà ó máa máa da irú ni o kódà kó pé 50 ẹ̀mí jẹ́ ẹ̀rí mú kúrò lára ẹ̀yẹn a fi máa dààmú ayé kù ló ṣe ṣe pàtàkì ká máa tọ́ àwọn ọmọ wa ká máa rè wọ́n ká máa bá wọn sọ̀rọ̀ ẹlòmí ò ń ṣọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀ ẹlòmí àwọn ọmọ ò fi bẹ́ẹ̀ mọ̀ àfi weekend gbogbo wàhálà tá à ń ṣe gbogbo eré tá à ń sá gbogbo owó retirement tá à ń kójọ gbogbo ilé tá à ń kójọ tó bá dásìkò tó yẹ ká fẹ̀yìntì tọ́mọ ò bá já gbádùn kọ́ tí ọmọ ò bá jẹ́ ká gbádùn kọ́ ẹ̀yin ìyá wa ní tí mo kọjá ni ó pọ̀ gan àmọ́ nítorí àsìkò kí wọ́n lọ síbi ẹlẹ́kẹ̀ẹ́ta tẹ̀sírò bíyàtì ìzàkárá lẹ́tìrì bíyàtì ọmọ jìtà máa kò sí yàtò làbúdà àyíyá sírọ̀fin àyàtì ìrìnsùkàmì òun náà ní àdúgbò òbí tá a bá ń gbé àdúgbò òbí tá a ń gbé tí a bá mọ ìtumọ̀ àdúgbò òbí tá a ń gbé bóyá àdúgbò yẹn ò ṣeré sí ọmọ àbí kò dá fún àwa gangan ok lápèjúwe ẹyin àwọn ọ̀tẹ̀lẹ̀ ni o lápèjúwe nísìnyí à ń gbé ládùúgbò bí tí wọ́n ti mú gbó onílé apá ọ̀tún igbó ló mú ta lápá òsì bàbá igbó ló mú àwọn tó ń gbé wájú igbó ló mú ìwọ yìí bẹ́ẹ̀ni mùsùlùmí ni ẹ o kì í mú gbó nígbà tẹ́lẹ̀ ìdí láàárọ̀ ó fagbó ṣù tapá òsì jí ló fagbó ìwọ tó wá kírun tán tó gbé báàgì tó ń lọ bí iṣẹ́ ìwọ náà bọ́ ta ìwọ náà fagbó sí mú tó o bá wá gbé bẹ́ẹ̀ fódì di ọdún mẹ́ta àbí ọdún tó bá fi gbé bẹ́ẹ̀ ìwọ gẹ́gẹ́ lọ ṣe test wò ó lè bọ́nu drug test téèyàn bá wá gbó ẹ̀dá pé ó mú gbóyàn là mo ṣe wá mú gbó báwo àdúgbò bí tó ń gbé ò dáa ànábi ní tá a bá ní ìkápá tá a ní ìkápá láti yí padà tá a ní ìkápá láti chẹ́ǹjì ẹ̀ láti yí àwọn tó wà níbẹ̀ padà ànábi ní tá a bá ní agbára o ká chẹ́ǹjì àdúgbò yẹn bí ò ṣe dá fún wa kò dá fáwọn ọmọ wa nítorí gbogbo ń tà ń kà sílẹ̀ yìí òun ló ń fún àwọn ọmọ ní ẹ̀kọ́ bí wọ́n ṣe máa dánú ayérú ẹ̀yàwó tẹ̀lé mi
e dakun mo tin dagun ebo o da nkan tin su wa nigba ti a gbegbe ta ba n gbe oda ti oro ba wa ri bo se ri ki wa dagun oro mi baiza kanela amuro akaza famalaju ليكون إلى بروج إلى حال في الأقوال رب السماوات والأرض ترى باري بشري كيواني من سولوشن كافي شغل كيني تودي أبا قولو تودي سولوشن ونكي كاشيري بدا لصو دولون كاشيري بدا لصو دول النبي ومحمد الله واسو نينو القرآن quote on quote izaja ala amuru minal aw minal amuna awala awfi ti e ba wa ri wahala kan to de ba yin pa social threat abi security threat ko don ko don to lohun so la ni gangan ni o olohun ba ni wa lo du ila rasul e se ri pada lo sin ti anabi so ohun ni inta nse lowo lowo bayi asheri pada wa ni pe eyin afa wa ulul amru minkum atawon to ba jala sheri inu yin awon to ba je imamu yin aye lu baje bu si n baje afa ki la le se si inu e ni ta nse e gbo mi eyin ya wa falyabudu rabbazal baiti allazi yatamahu min ju'in wa amanahu min khawfi kafada lo sodo olohun oba oba to niwa oba to dawa a le ri solution kankan ta ba pada sodo olohun oba to ndabo bo wa to nfun wa lo nje afi ta pada ka lo fi to olohun ka lo fi to awon omo wa ka lo fi ti awon nabi ka lo fi ko awon omo wa e je ki nfo e je ki nso kini kan fun wa to poropo eyan omo se ri a nso fo mo wi pe eleyi oda tọ̀hún ọ̀dà ìyọ̀dà wà láì tó bá fi ẹ̀sìn tó bá fi kọ́ ọmọ ẹ ò nídìí láti ṣàlàyé fún pé eléyìí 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 ọ̀dà bá a ṣe wọ́n wọ́n sásà látù táwọn wá sí lọ́hùn yìí ẹ dákun ẹ jẹ́ ká bira wa léèrè ìjà ọmọ ọlọ́run tá ń sìn gangan ìjà gbàgbọ́ yí ẹ̀sìn wa gan kí ẹ̀sìn wa ṣó yé wa ṣá ṣá kàn máa wá sásà látù nìkan ṣá nítorí ìjẹ́dá ò bá ní kó lè fún yan ìwọ tó lẹ́kọ̀ọ́ bá lọ ṣe fẹ́ kọ́mọ ẹ dákun kí n dagun ọ̀rọ̀ mi ká tó lọ bí àdúrà àfáà kan ó ní ìyàwó méjì ìyálé òun a máa kírun dáadáa òun a máa gbà àwẹ̀ òun a máa yan sàká bàbá ìyàwó yìí tó jẹ́ ìyàwó àfáà táà bá ti bu kán sọ̀rọ̀ sí kò ní kírun táà bá ti sọ̀rọ̀ sí káfà bu kò ní kírun àmọ́ ọmọ kí ó wá nọ́tìsì wípé àáfàá nífẹ̀ẹ́ ìyàwó ju ìyálé lọ ẹyin ìyá wa kí ni mo wú ẹ dákun àwọn ọmọ kí ó wá ń fura gbá àáfàá ọlọ́run á ṣe déédé ẹnífẹ̀ẹ́ lágbájá ju lágbájá lọ àáfàá ni kò sí wàhálà ìdí tó ṣe rí bẹ́ẹ̀ àwọn kò hàn sáwọn àmẹ́yìn tẹ̀ ń ṣọ́ mi ìdí tó ṣe rí bẹ́ẹ̀ tó bá dọ̀la ẹ̀ mọ̀ àwọn àáfàá wa jáde nígbà táwọn àáfàá jáde tán lọ sóde wọ́n máa ń padà bọ́ nlé àáfàá isa ó kù díẹ̀ kí àáfàá wọnú ilé báyìí àáfàá kan bú sẹ́kùn rẹ̀ kí ló ṣẹlẹ̀ àmọ́ wáyé tó ṣe ń sunkún ẹ̀yin bàbá wa bó láti lọ ni wípé ìjà ọmọ ọlọ́run bí ìyálé ṣe máa bọ́ta baálé wa àáfàá kí ló dé àáfàá ní yé wàhálà ti ṣe wọ́n tún fọ̀ fún mi ní ìpọlọ́wọ́n bá kú àwọn mọ̀láíkà ṣe sọ fún mi nísìnyí pé ọlọ́wọ́n bá ti kú ìyàwó bá káwọ́ mọ́ rí wàhálà dé gbogbo òru tóun kí gbogbo àwẹ̀ tóun gbà gbogbo sàká tóun yan ta ló fẹ́ fún yín ládàá ẹ̀ ẹwẹ̀ ni tó ń fojoojúmọ́ kírun bí ìyàwó ṣe gbọ́ ohun tí ìyá rẹ sọ olódà pé wà á tọkọ ẹ ẹ̀mọ tó ń ṣe yín ọlọ́run tèmi tẹ́mi mọ́ ọlọ́run mi ò lè kú ọlọ́run mi tẹ́mi mọ́ ọlọ́run mi ò
ti Olorun ni ke ni ma Olorun ni o le te Olorun ni ke ni ma ki so ba ti pa koda Olorun ni ke ni ma oba ti se san fun wa ni Olorun ni ke ni ma oba ti o si fun eni Ala afa wa pe iyawo ati awon afa afa wa pa awon mo je o pe ta lo mo Olorun ni na awon mejeji Ela kun je ba se wa si asalatu isa mo Olorun ta nsi sha Eyin ya wa E da ko tori Olorun O ma nso nkan kan ni airport Te ba ti wonu airport Ta ma so ni bo won ta ba la ba la wa wa ni If you see something say something Abi be ko ni baba E je ka wa security conscious Ko da bi o ba je muslimi Eja kun nitori Olorun. Koda ti o ba je Muslimi, eja wa security conscious. Ka de ma wo how to fun awon neighbor wa, oyinbo ni, Christian ni, bo ba se wo ri. E wa da kun tori Olorun. Amo o solution to wa nbe to se pataki ni pe faliyabudu wa bahaza bi. Ka pada sodo Olorun, ki Olorun ba wi ki la nabi so. Ki Olorun wi ki la nabi so solution in to wa fun security threat ati social threat niyan ta ba ti wa ri nkan Olorun ba ni awon to se wi pe won ni ifokanbalẹ ninu yin awon to se wi pe ti won ba ti ri ipaya bi ti won ri threat ko se awon to nsare post e lori social media Àwọn tó pe Ọlọ́run ọba, àwọn tó pe tó wá bí nǹkan á ṣe máa bí àbò á ṣe dé àwọn gẹ́gẹ́ ní olùfọkànbalẹ̀ iṣẹ́ àwọn tó ń sáré bò sí ẹ̀ka sí. Bàbá. Wọ̀tẹ́kùn fitinẹ̀ tán látòsí bángàlẹ̀ ní lọ́sọ̀lá mú mi kún wá sà. Bàbá. Ádàmú Annàlá ṣẹ̀dí ìdòrí kọ́. Allah Akbar. Òun náà ni mo kọ síbí àmọ́ nítorí àsìkò bàbá tún fẹ́ rìn ní kàkí. Ọlọ́run ọba sọ tá a bá ti ní ìpayà àbí tó ń fò wá láyà. Wọ̀tẹ̀kùn fitinẹ̀ kan látòsí bàǹdàlẹ̀ ní ìdàgbọ́lá mú rí gan-an wá pàdà. Tẹ́ ẹ bá rí nǹkan tó ń pa yín láyà. Tẹ bá rí nǹkan tó ṣe wí pé ó ń pọ́pa àyàbá yín. Tẹ bá rí nǹkan tó ṣe wí pé ó ń ba yín lẹ́rù. Yàtọ̀ sí bọ́ǹdà lẹ́bí lọ́sọ́là mú mi kún mọ́ ká sọ̀tọ́. Ẹ má páyà o, ẹ má sì ṣàbòsí ara yín. Ọ̀lẹ̀ fún ẹnà wà ṣe nídò lè kọ́. Èmi Ọlọ́run ọba lọ́ba tó ṣe wí pé mo rí yín tán. Èmi Ọlọ́run ọba ló tọ́ tó ṣe wí pé mo mọ̀ yín tán àmọ́ ní tó jẹ́ pàtàkì tó ṣe solution níbẹ̀ ló wí pé tẹ bá rí nǹkan tó ṣe wí pé ó ń bà yín lẹ́rù pẹ̀lú ìpayà Ọlọ́run ọba ní kẹ́ fi dáàbò bora yín pẹ̀lú ìpayà Ọlọ́run ọba ní kẹ́ fi look out fúnra yín kẹwà security conscious pẹ̀lú ìpayà Ọlọ́run ọba ní kẹ́ fi ṣe gbogbo ohun tẹ́ ẹ̀ bá ń ṣe pátápátá kí Ọlọ́run kó wọ láyà nẹ́bí wa Muhammad Ọlọ́run kó wọ láyà Alukurani ó ṣíjú àánú wà. Ó dá abo ẹ̀bù wá àmọ́ tó ṣe pàtàkì jù ni wípé bá ṣe ń wá sàṣà látù ká má kàn máa wá lásán ká máa mú ẹ̀mí wa wá sàṣà látù. Ẹ dákun ẹ jáde fún àdúrà. Ìwọ ọlọ́ba wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. In tó ń torí fi àpẹran hàn wá látàná orin ta fẹ́ ṣe yìí fún Ọlọ́run ọba. Ẹ wá dákun nítorí Ọlọ́run. Ẹ dákun nítorí ànábí wa Muhammad. Mo fẹ́ kí á pa ọkàn pọ̀ kí ọkàn wa wà níbí. Mo fẹ́ kí á kó ọkàn wa sójú kan. Ìyá alágbájá ṣẹ̀ mí ẹnìkan jẹ mí ń gbèsè kọ́kọ́ gbàgbé ìyẹn for now. Wá tẹ́wọ́ ẹ síwájú Ọlọ́run ọba. Bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ bẹ̀rẹ̀ sí ní bèrè ní tó bá ń fẹ́ níwájú Ọlọ́run ọba. Pàtàkì ní tá à ń torí ẹ̀rí gbogbo tá à ń rí látàná nìyẹn.
Bẹ̀rẹ̀sìn tọrọ àmúlọ́dọ̀ ọlọ́run ọba. Bẹ̀rẹ̀sìn bèrè òrè lọ́dọ̀ ọlọ́run ọba. Bẹ̀rẹ̀sìn tọrọ ìkẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba. Bismillah ar-Rahman ar-Rahim. Ilayi bika seki suba gisni waye kato katuba fini ya kabi kifin lil muhimmati min amuni dunya wal akhirati wa rahima huma inni abrika bibabika selinuka bibabika asiruka bibabika miskinuka bibabika doyifuka bibabika rabbal alamina attali bibabika agiasa mustakisina ma'mumuka bibabika kajima kulli qalbin makrubina wa nasika ya talib al mustakfirina al mukiru bibabika ya gafil al muslimina al mutafu bibabika al amurajimina al خاتم بابك رب العالمين الظالم بابك البائس الخاسر بابك الامن يا مولاي الهي انت القافي وان المسيح والام المسيح القافي مولاي مولاي الهي انت رب وانا عبد ولا عبد الا رب مولاي مولاي الهي انت المالك وانا المملوك ولا المملوك الا المالك مولاي مولاي الهي انت القوي وانا الضعيف ولا عبد الا القوي مولاي مولاي الهي انت العزيز وانا الذليل ويا مزل العزيز مولاي مولاي الهي انت الكريم وانا اللهيم ولا اللهيم الا الكريم مولاي مولاي ila ya tarzaq wa na marzuq wa ya marzuq la razzaq mulaya mulaya ila ila no doyifu na no zelilu na no hakiru anta al aliyu anta al afu anta al ghafuru anta al ghafaru anta al ananu anta al mananu إلهي على من على من في سلمة القبوة ديكوتي إلهي على من على من عند السؤال مكال ونكي واتيما إلهي على من على من عند واشة القبوة شبكاتي إلهي على من على من في يوم كانوا كده رمزين عرب سنتي إلهي على من على من يوم يفهم في سلوة سلوة في سلوة الله ما شاء الله إلهي على من على من يوم سلسلة العديد زالة إلهي على من على من يوم تتشقق السماء بالقمام إلهي على من على من يوم تجري السماء كتو يسيد القتوب إلهي على من على من يوم تقدر العد قد العد والسماوات وبرد الله يوعد القهار الى يا لمن على من ينزل من المقدمات جرى كل قبيله تكون تجرب الى يا لمن على من يا من ينزل المنادي بطن العيش اين العزون وين المذبون وين القاصرون الى يسد وانت تعالى مصر وعالمية فوق المعصيرتي الى يا من كثرة الذنوب والسيان اي من كثرة الظلوم والجبال اي من نفو المترود اي من نفس المتبوح بلا وايا من الاواء اجزني يا قياس المستقسين اجزني ان اتغير حالي اللهم اني أبلوك المزرف المجير من الموتر أجلنا من النار يا مجير أجلنا من النار يا مجير أجلنا من النار يا مجير اللهم انت لامنا فانت آلو وانت عزبنا فلا نعلو فرحمني يا لتقوى ويا للمكفرة ويا رام رحيمنا ويا خير النازلين ويا خير الغافلين حسبي الله ودع برامك يا رام رحيمنا وصلى الله على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين ولا يمت لله رب العالمين $100 lodo awon iya wa eyan 15 lodo awon baba wa gugu eyan ko dodo ko ejo eje 15 eba mi eje ki owo yen ma wa lowo mi bayi inta fe gba lodo olohun ni owo ti wa fun eda egbe ti ru adu lowo yi mo ri eyan meji tokunrin to tokunrin da tọkùnrin ni yí náà àwọn náà láwọn file ṣe rí ta fẹsẹ ó ṣe tó rọrùn o ibi gbogbo èèyàn kọ o gbogbo èèyàn kọ rárá ìdákùn torí ọlọrun ẹni tó bá fẹ lo pos gbogbo èèyàn kọ o ṣe rí ta fẹ gbà lọdọ ọlọrun a fẹ́ kí ọlọ́run rí wa wípé ìta wa tó fẹ́ fi ṣe sàráà fún ọwà convenient fún wa ẹ gbọ́ mi $100 tẹ́yẹyẹ ẹ o ìta a fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run ni. Mo ẹ jẹ́ àtẹ ọwọ́ síwájú ọlọ́run ẹ tí ò bá ti débi a fẹ́ kó àdúrà yìí lọ sọ́dọ̀ ọlọ́run lélẹ̀.
afẹ ko adura ni lo sodo olohun ni tani o ti debi eh olohun ah afa na so ah ẹyin baba wa àtẹyin ìyá wa já sọ pé ọmọ of this program. We thank all the committee for everything you've been doing. So my brother, what do you
have to say? What is your take in this program? Can you tell us how you feel? Alhamdulillah, Rabbil Alameen. I'm so happy to witness today, and I'm so happy that I'm 19. It's so special, Alhamdulillah. Thanks to everyone. Today's program is fantastic. It's one in lifetime. We appreciate everybody that makes today great. Inshallah, we will witness more of this in our lifetime, inshallah. When you look at Houston, Texas branch, it's first to recognize. Inshallah, we shall be the leading organization, inshallah. And I will use this opportunity to thank the donor, executive, and the branch chairman also, Al-Aj Bisuga. He has done a tremendous job, and also and his team too. And also, we thank our women forum. They are doing great. And the person of Al-Aj Obidjan as the women leaders. He lead us right, and may Allah continue to guide her, inshallah. May Allah continue to be with her, inshallah. And also, I recognize the presence of the Ramadan chairman. He's been doing it wonderfully well. May Allah continue to bless you. May Allah continue to bless you. And also, I thank my the Afars in the house, and the Afar in the house, and the person of Baba Uchuchuyoro, Mubin Sudi. In person of Al-Aji Kamaluddin, Nureyni, Ali Miafa Nureyni, Ajana Siagba, and Bakana, Afa Yabu, I recognize your presence. Also, Afa Suleiman Arule, I recognize your presence. Also, I'm greeting myself too. Today, Alhamdulillahi ala kula ali, Alhamdulillahi kubla kula ali, Alhamdulillahi bada kula ali, Alhamdulillahi Rabbil Alameen. I thank Almighty Allah, I praise Allah, I adore Allah for this fantastic occasion. Alhamdulillahi Rabbil Alameen. Al-Fatiha. Bismillahi Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alameen. Ar-Rahman Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Permit me to sing this song. It's very, very important. Nasifati itimuwa. Alhamdulillah Rabbil Alameen, Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghayril maghdubi alayhim wa ladh-dhalin. Now I have here with me our zonal chairman, Mr. Baba Oloye. Baba Oloye, can we have your attention, please? We just want to ask you some little questions about how you feel about the Ramadan program. If I may ask you, sir, what do you feel? What is your take in this Ramadan program that we have today? Well, alhamdulillah for everything. This kind of program, public lecture, started in 2013. And alhamdulillah, it's still up till today. But today is very wonderful. It's fantastic. I'm highly grateful to be members of NASPA, Houston Branch, Texas Branch. And I thank the executives, starting from the chairman, all to the executive. They do a lot of wonderful job. I'm so impressed. I'm so impressed. Before we go out to bring it all, but now we have it all. We are very grateful to that. Alhamdulillah, we will continue to struggle in the name of Allah. Thank you so much, sir. What is your take on this program? Well, alhamdulillah. I give thanks to Almighty God that made today occasion successful. I just want to thank everybody because I'm so happy with nobody that shared this occasion. We really show that God Almighty in behalf of NASPA to synthesize. Let me say, the second time, whoever that participated in this situation, the other chairman, the award money in this world, I hear Salam alaikum once again. I would like to call my sister. Salam alaikum.
event. Is there anything you have to say about the previous one we've been doing, or is there anything we need to add or subtract? Alhamdulillah, Rabbil Alameen. I want to thank Allah for where we are at now and where we are coming from. We've experienced Nasrat yearly annual public Ramadan lecture. Well, alhamdulillah, this year, we are not taking it out. We are doing it in our own premises, within our own means. We are taking money out of our own money to celebrate ourselves. And there's nothing more than that. So, alhamdulillah, Ramadan. Today's program has been wonderful. Everybody, you know, everybody and every day in this congregation, I will say, so far, I've been at Nasrat for over 10 years. I will say this is the best. And the best because we are doing it in our own premises, amongst ourselves. Look at our women, they were looking fine for us. Everybody wearing the Nasrat hijab. I was so happy today. You know, I was looking at the video earlier when they were doing the recording, and I cannot do anything but bless Allah now. See Nasrat Houston. It's going to be a tale to tell the world. I'm sure everybody's going to watch what we've done today, and they're going to applaud us. Not even applaud us, but applaud Allah, because they're going to thank Allah in our, you know, through us. I want to be established. So, this year's Ramadan lecture has been a success, alhamdulillah. May Allah spare our lives to spend many, many more of this joyous day. And the remaining of Ramadan, we have the grace, the will, the peace of mind to complete it. And all the other activities we have, like the larger country and everything, may we all bless it in peace of mind, good health, finish this Ramadan with good health. I wish I would, you know, witness very, very much more. Inshallah, be better to life. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Can you tell us more you guys have been doing in the We have so many programs. Like I handle the kids section, where we do every Sunday we do, you know, we do like moral talks for our kids. Our teenagers, we give them enlightenment of what to expect in the future. We give them a bit of knowledge of what they're going to grow out into the world and, you know, and meet out there. With our younger kids, we try to teach them some lessons and morals from the Quran. May Allah make it easy for them, because we believe learning starts from when you're young. So whatever we're introducing to them now is what they're going to grow up with, inshallah, be better to life. And then, you know, for Ramadan, we have so many programs going on. Starting at 6 p.m. where everybody can come and listen to words of Allah. And, you know, we have so many things going on, you know, for the rest of the year. So we're still going to have pictures for the children. We're going to have, you know, picnics for the children as well. And we're going to have, you know, the entire party, inshallah, where all the boys are going to enjoy themselves at the end of Ramadan. You know, and praise God. Praise Allah for what He has done for us. You know, it's not by our means. It's not by our grace. It's just by His will on us. He has been merciful to us, so we will be happy for it. Alhamdulillah, alhamdulillah. Thank you so much, my sister. God bless you. Jazakallah. Here is our brother Saeed. Ajiboye, the fashion man of the family. A tremendous job during this Ramadan. Please, brother, I would like to ask you some questions. Can you give us, what are your up and down in this program? The program is, you organize this program very well. So can you give us a little bit about what you experienced during the program? What made it successful? And what makes it different from the other one we've been doing so far? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Subhanallah walhamdulillah wa la ilaha illallah. Not, but we get what we want to do. And the key thing is that we work as a team, collectively. We get ideas from everyone of us, and then we use it to make sure that we bring out this result we see today. And everyone has given strong input. And so what we see today is not just one man's idea, but a collective idea of everyone, from our mothers to all our brothers, and we thank everybody, Jazakallah. Thank you, my brother. Thank you so much. We appreciate your effort today. We thank you for everything you've been doing. May Almighty Allah continue to bless you and your family. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
I have here with me Elijah Tawakali Folajaye. She's one of our representatives of the Ramadan program, and she has been doing a good job. Yeah, I'm going to ask you some questions, my sister. What do you think that we did this year that make it different from what we've been doing so far? Or what do you think we can do better in order to do another one next year? Thank you, my sister. Thank you for your contribution. We thank you, Almighty Allah, for doing. May Almighty Allah continue to bless you and your family. Thank you. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ni ori duro ni si ani ba won baba wa imam wa deputy missioner wa ni Nasbat Christian branch awon ni alfa otutu doro awon ni daleyi wa awon ni afeyiti awon pepe no won ni o ha ni pa ramadan eju la se le ati ma se program every year kini eri kini a se to ya to wa kini lati pe a tun le se pati better next time Al-Muhaymin, Al-Haziz, Al-Jabbar, Al-Mutakabbir, Al-Khaliq, Al-Bari, Al-Musawwir, Al-Ghaffar, Al-Kahhar, Al-Wahhab, Al-Rasak, Al-Fatah, Al-Alim, Al-Qaqib, Al-Basir, Al-Khab, Subhanallah, Alhamdulillah, Walayla, Thank you, sir. Thank you. Thank you very much. Alhamdulillah, Rabbil Alamin. Yes, I can lie. My dear sister, she's a very dear to me. It's sister Halima Tolagiju. She's one of our representatives of Ramadan Committee, and she has been doing a tremendous job this year. She's been up and down every time we come here. Thank you so much, sir. Thank you, my sister, Jessica. I'm going to go to the Ramadan committee.